ẹ̀ǹlẹ́ ń bẹ̀ ń wo ẹ̀yin ọmọ kóòtù àjíbí, ẹ̀yin pàtàkì èèyàn tẹ́lẹ̀dùmarè ń yọ́nú sí. Etí inú ni kẹ́ ẹ yá mi o. Ọ̀rọ̀ kàbìtì ló tún sọ̀kalẹ̀ látòrí ìtẹ́ àánú nítorí ìṣọ̀kan wa yìí náà ni o. Kí ló ṣe wá jẹ́ ná? Wọ́n ní àmárópalé tán ìkan tún jẹ ni. Wọ́n ní ká amútọ̀ pàjà àfitọ̀ pàjà jẹ́sẹ̀jẹ́sẹ̀ tún jẹ èèyàn. À ń jèkúrú kó tán, àwọn kan tún wá ń gbọ́wọ́ ẹ̀ sínú àwo tán ganan. Ògún dá ọ̀ràn kan kò tíì tán, olóhùn Ògún dá méjì, bá a sì wí bá a fọ̀. Àwọn kan ó pè é pé àólẹ̀ ní jàrán Yorùbá, irọ́ lásán bá ń sá ni o. Ẹni tá a kọ́ńkà tó mọ̀ọ́kà, ìkà ń bẹ nínú ẹ̀ tẹ́lẹ̀ rí ni. Àwa ṣe fẹ́ràn láti mọ jẹ́ kí àwọn àtọ̀húnrìn wá kí ọmọ ọdẹ wá síra ná. A ṣe gbádùn ká mọ jẹ́ kógiri wa ó lanu débi wípé aláǹgbá kan òkè ọ̀hún yóò mọ ráyè wọbẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé ìtàn, ẹ jẹ́ kíkọ owó ìran yín létí o. Ààrẹ ọ̀nà kákàǹfò Làfọ̀njá ó finú wénú pẹ̀lú ìran Fúlàní ń Làfọ̀njá bá jẹ́wọ́. Tí Tàfọ̀njá ò bá wá ṣojú yín, ẹ fi ti Mọ̀ṣúdì ká sì máa wò ó. Ọláwálé ọmọ Abíọ́lá ṣàríkọ́gbọ́n mọ̀nà. Àwọn tọ́láwálé pèlé èèyàn, àwọn náà ni wọ́n mọ̀ tún wá lò lára àwọn ọmọ ìyá wa láti kọjú Abíọ́lá sóòrùn alẹ́. Mọ̀ṣúdì gbára lé èèyàn, ọmọ Yorùbá náà ni wọ́n o. Àbẹ́ẹ̀ rí nǹkan. Ọláwálé finú wénú ńlọmọ Sùlíátù bá jẹ́wọ́. Jeremáyà Oyèníyì Ọbáfẹ́mi ọmọ Awólọ́wọ̀ òṣèlú bàbá àkẹ́nẹ́ lósì tìkẹ́nẹ́ lísà ti jẹun aṣíwájú Rẹ́mọ Ọ̀dọ̀fin Ọ̀wọ̀ Ajagunlá Tadó Èkìtì Àpésìn Òṣogbo Ọ̀dọ́lé Ilé Ifẹ̀ ọmọ wájú ọlọ́kọ̀ tí í sowó ẹ̀yìn ọlọ́kọ̀ tí í sòlẹ̀kẹ̀ ògèdègèdè ọlọ́kọ̀ tí í tù yẹbẹyẹbẹ lójú omi. Níjọ́ tí wọ́n ó dájọ́ ẹ̀wọ̀n fọ́mọ Ẹfúnyẹlà, Yorùbá ni wọ́n mọ̀ lò. Wọ́n wá ní my hands are tied. Ṣé ẹ rí i pé nǹkan kì í sì di gbólóhùn ọ̀rọ̀ náà? Ẹ tiẹ̀ jẹ́ ń bi yín náà o. Wẹ́ẹ̀ tiẹ̀ ọjọ́ sí ilé Gàǹbàrí mélòó ni wọ́n jóná? Ẹni bá mo yẹ kó wá wí fún mi o. Ilé àwa ara wa náà ni la mọ̀ ń dáná sùn. Kí ló fà díẹ̀? Ọ̀tẹ̀ ní àtàìfàgbàfẹ́ nìkan pẹ̀lú àìníṣọ̀kan. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Àní ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin ti gbàgbé ni wípé ṣáájú kí n tí jẹ́ Nàìjíríà tó wà ìnílẹ̀ Yorùbá ti wà. Ṣó wá yẹ ká torí Nàìjíríà ká mọ ṣọ̀tẹ̀ ara wa bí? Kẹ́ ẹ tètè ronú o. Kẹ́ ẹ tètè ronú. Kẹ́ ẹ ronú ọmọ Yorùbá, ẹ ronú o. Àní kẹ́ ẹ tó ronú ẹgbẹ́ òṣèlú ìbásàn, kẹ́ ẹ ronú ilẹ̀ Yorùbá. Kẹ́ ẹ mọ́ torí pé ẹ fẹ́ rẹdẹ, kẹ́ ẹ wá bẹ̀ẹ̀dẹ̀ jẹ́ nítorí pé bẹ́ẹ̀ bá tẹ dédé ẹ̀ẹ́dẹ̀ lẹ́ ń bọ̀. Dùgbẹ̀dùgbẹ̀ tí ń mì lókè lọ́tẹ̀ yìí, àní dùgbẹ̀dùgbẹ̀ tí ń rọ̀ lókè lọ́tẹ̀ yìí. Ẹ̀yin ọba ládéládé, ẹ̀yin lóyè lóyè, ẹ mọ̀mọ̀ jẹ́ ó jálé wa lórí, káyé ó mọ̀ torí yín dàrú o. Ni mo ṣe pè yín, ni mo ṣe ń rọ̀ yín, ẹ̀yin ọba ládéládé, ẹ̀yin aláṣẹ èkejì òrìṣà, ẹ̀yin tọ́lọ̀ ń gbé àṣẹ ilẹ̀ Yorùbá lé lọ́wọ́, ẹ mọ̀mọ̀ wọ̀rọ̀ yín ràn dùgbẹ̀dùgbẹ̀ yìí, ẹ mọ̀ jẹ́ ó jálé wa lórí o. Ẹ̀yin orí adé, ẹ tatí werewere kẹ́ ẹ gbóhùn ẹnu mi o. Àní ẹ tatí werewere kẹ́ ẹ gbóhùn ẹnu mi. Abiyamọ ò ní gbẹ́kún ọmọ rẹ̀ àìjẹ́. Ẹ̀yin bàbá wa kábíyèsí, bàbá wa Aláàfin tọ̀yọ́ Àtàndá Lámídì ọmọ Adéyẹmí, ikú bàbá yèyé, ẹ mọ̀ pé mo bá yín lóyè, mo pè yín lóko. Ikú tí pọmọ tí bàbá ò gbọdọ̀ gbin. Ọ̀ọ́nìrìṣà Ọlọ́fin Àdìmúlà Ọ̀jájá tó fìdí ọ̀tẹ̀ jálẹ̀. Gbogbo yín mo mọ̀ pé kábíyèsí Àwùjalẹ̀ ọ̀gbágbáàgbá tẹ̀wọlẹ̀ ọmọ àfìdípa náà tẹ̀ mọ́lẹ̀. Àtẹ̀yìn ọba aládé tó kù nílẹ̀ Yorùbá, Ọwájàká tilẹ̀ Ìjẹ̀ṣà, Òṣùpá Àlekì Amọ́roro Lágbo, Déjì Ìtàkúrẹ́, kábíyèsí Ọ̀dúndún ọmọ Asọ̀lúdẹ̀rọ̀, Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọ̀ràngún Léèlá, ẹ dákun mo pè yín ni. Etí werewere ń ti kó agége, alábíàmọ ò ní gbẹ́kún ọmọ ẹ̀ kó mọ́ta tí werewere. Bó bá jẹ́ pé àólẹ̀ náà ní ń jà wá, mẹ́bí wọn ní Jẹ̀bú ló lè pè, Ẹ̀gbá ló láṣẹ, Èkìtì ló ní gbẹ̀tugbẹ̀tu. Ẹgbẹ́ kínní tá a wí jáde, kẹ́ ẹ súre fún wa, kẹ́ ẹ súre fúnlẹ̀ Yorùbá, kí ṣọ̀kan ó jọba, kí ìrẹ́pọ̀ ó jọba, kínú gbogbo wa ó dùn, káyé wa ó lè rójú, kọ́ọ̀dẹ̀ wa ó lè tòrò. Ẹ dákun, ẹ bá wa pa àwọn àgbààgbà tó kù nílẹ̀ Yorùbá, kí wọn ó pàrónú wọn, kí wọn ó sì pọ̀dọ̀fin pẹ̀lú, kí wọn ó mọ̀ jẹ́ kí Fúlàní fọ̀pá kan tí fi ń da màálùú kó fi mọ́ dà wá. Àní kí wọn ó mọ̀ jẹ́ kí Fúlàní fọ̀pá kan tí fi ń da màálùú kó fi mọ́ dà wọ́n rìbárìbo débi pé àwa dọmọ ìyá Haúsá. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ mọ́ rántí o. Àní kẹ́ ẹ mọ́ rántí, ẹni tó bá fẹ́ni léyìn nǹkan là á fi gé jẹ, ẹni tó bá dábẹ́ fúnni aya rẹ̀ kọ́ là á fi bá lò. Ẹ parapọ̀ káyé ó yẹ wá, kílẹ̀ Yorùbá ó ní ìlọsíwájú, kílẹ̀ Yorùbá ó tòrò, kílẹ̀ Yorùbá ó ròkè. Àwa tá a sì jọmọ lẹ́yìn wọn náà, ẹ jẹ́ ká sí mẹ̀dọ̀, ká fi iyè dénú,
káyérú náà jà fáwọn aṣáájú wa. Ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀ ká lè ṣe tíṣà ìṣinṣin. Wọ́n tún ti ń gbìyànjú báyìí o, àníyàn ti ń gbìyànjú láti lò wá lórí ara wa. Mèébọ́mọ náà làárán síná, èmi ò sì dá wọn lẹ́bi. Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹni jàmàlà tí ò ṣíwọ́, ẹni fẹ̀gúsí ìṣenámọ̀ ń ló jẹ̀bi. Ìṣọ̀kan Yorùbá yìí ló ṣe pàtàkì o, òun ló ṣe kókó. Bẹ́ẹ̀ bá wọnú odù fà ọ̀sẹ́ méjì, ó ní agóró inú wọn ni ò jẹ́ ń bá wọn pé, ìwà ìka wọn ni ò jẹ́ ń bá wọn tò pọ̀. Adé á fún yèrèpè èyí tí ń ṣọ̀rẹ́ igi oko, ó ní ǹjẹ́ òun ó gbára òun kalẹ̀ lọ́wọ́ aráyé báyìí. Wọ́n ní ó rúbọ, yèrèpè gbọ́ rírú ẹbọ ó rú. Ọ̀tá ò lè súnmọ́ igi tí yèrèpè bá dì mọ́ mọ́ o, igi tí yèrèpè bá dì mọ́ ó digi àgbàlá. Ọ̀nà kan ṣoṣo tá a lè fi digi àgbàlá ìní ká di yèrèpè fún ara wa o. Bí Haúsá bá pawọ́pọ̀, bí wọ́n bá ṣe ránkà dédé, kò mọ̀ sí míì mọ́ tó jù bẹ́ẹ̀ lọ o. Bí Ìgbò bá pawọ́pọ̀ tí wọ́n bá pé kèdú ọdẹ mma, kò sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀ mọ́ o tó ju ọdẹ mma lọ. Ṣùgbọ́n àwa Yorùbá ò jẹ́ bẹ́ẹ̀. Bá a bá sọ̀rọ̀ pàtì síbì kan láì tí ì kó ń bẹ̀, a sì ti mọ́ bínú ara wa. Àwọn kan ó tún lọ mọ́ gbẹ̀yìn gbẹbọjẹ́, káṣá àmọ́ dèrò ẹ̀yìn ń lè mí ń ké tantan. Bí mo bá ń bẹ láyé, kẹ́ ẹ pé mo wí tèmi. Bí mo bá pẹ̀yìn dà tán, kẹ́ ẹ pé mo wí bẹ́ẹ̀. Adékúnlé ọmọ adé ìtẹ́lẹ̀ mi jẹ́ abínilóde tìjẹ̀bú. Kòwé ẹyẹ ìkìlọ̀ ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ kòwé. Ìṣọ̀kan àti ìrà ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ òkàlìdé wọ́n sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ